Hallelujah. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí ní máa gbé ọ̀gá. A ṣe ọlọ́ba torí pé ìwọ lọlọ́run. Àìlè yípadà ẹni tó ní májẹ̀mú. Ọlọ́run tó ń bẹ láàyè síbẹ̀. Ìwọ nìkan lọlọ́run tí gbogbo ipá àtàgbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Bàbá ayérayé lórúkọ Jésù Kristi ẹ gba ọpẹ́ wa. Àwa yíyàn a ṣe ọlọ́ba fún oore ọ̀fẹ́ wákàtí tó tún mú wá sáyé. Ìrànlọ́wọ́ nípa ẹ̀mí mímọ́ rẹ tá ń rí gbà lójoojúmọ́. A dúpẹ́ lọ́wọ́ rẹ àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́. Bàbá ayérayé ẹ ṣé torí pé ìyẹn ni kò sí ẹlòmíì. Lórúkọ Jésù Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Bàbá ògo ni forúkọ ńlá rẹ. Ọlọ́run tí ò yí padà nígbà kankan. Ìwọ ló ti ń ṣiṣẹ́ ṣáájú káyé tó wà. Lọ́wọ́lọ́wọ́ tó ń ṣiṣẹ́ nígbà táyé wà. Nígbà táyé ò ní sí mọ́, ìwọ náà ló tún jẹ́ Ọlọ́run. Ó tún máa jẹ́ Ọlọ́run lọ síbẹ̀. Iṣẹ́ rẹ ò dáwọ́ dúró nígbà kankan. Bí Ọlọ́run bá wá daṣẹ́ sílẹ̀ lórí ayé, kí ni ó ṣẹlẹ̀ sáyé láàrin ìṣẹ́jú kan sí èkejì? Bàbá gbé ọ̀gá nítorí wípé ò daṣẹ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ̀mí mímọ́ ẹ gba ọpẹ́ wa. Ọba áńgẹ́lì àti ènìyàn ògo ni forúkọ rẹ. Ọlọ́run gbọ́ àdúrà. Ní ti ẹ̀ṣẹ̀ àtàìṣedédé wa ẹ dáríjìn wá. Àtẹ̀mí àti gbogbo ọkàn tó ń bá iṣẹ́ ìránṣẹ́ yìí rìn. Lórúkọ Jésù Kristi Ọlọ́run ẹ fàánú dáríjìn wá. Ẹ pa àìṣedédé wa rẹ́. Ọlọ́run a ó sì yìn ọ́. Ògo ni forúkọ ńlá rẹ. Lọ́wọ́lọ́wọ́ níṣẹ́jú yìí, Ọlọ́run a fẹ́ ìrànlọ́wọ́ rẹ nípa ẹ̀mí mímọ́. A fẹ́ kó fẹ̀mí rẹ ràn wá lọ́wọ́ nínú ohun gbogbo. Bàbá, àní lórí iṣẹ́ ìránṣẹ́ yìí lákòókò yìí, lórúkọ Jésù, a fẹ́ kó fẹ̀mí rẹ ràn wá lọ́wọ́ lórí ohun gbogbo. Bàbá, nípa ohun gbogbo àti nítorí ohun gbogbo, ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ la fẹ́. Ọlọ́run Ísírẹ́lì lórúkọ Jésù, ó yá wá ràn wá lọ́wọ́. Lákòókò bí irú èyí, Olúwa fẹ̀mí rẹ ràn wá lọ́wọ́. Ẹ gba gbogbo ògo. Ọlọ́run a ó sì yìn ọ́. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ìyẹn ènìyàn Ọlọ́run tá jọ rìnrìn àjò iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́ yìí, pẹpẹ agbára àdúrà. Mo fẹ́ ká jọ lọ sínú Bíbélì nínú ìwé Onísáàmù orí 20 ẹsẹ̀ ìkíní àti èkejì. Ó kà báyìí: kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Ọlọ́run ẹ̀mí mímọ́, wá gbóhùn wa lọ́jọ́ ìpọ́njú. Lákòókò, nírú àkókò tí orílẹ̀-èdè dé dúró lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run, wá gbóhùn wa ní ọjọ́ ìpọ́njú. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ọkàn tó ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí ni mo fi lé ọ lọ́wọ́. Ẹ̀mí mímọ́, wá gbóhùn wa ní ọjọ́ ìpọ́njú. Ìpọ́njú tó ń bẹ lábẹ́ ilé ẹnìkọ̀ọ̀kan, tí ẹnìkọ̀ọ̀kan ń dojúkọ àti tẹ́nìkọ̀ọ̀kan ń là kọjá, ó lè yàtọ̀ síra wọn lẹ́gbẹ̀ẹ́ kan tàbí ẹgbẹ́ míì. Ṣùgbọ́n àkíyèsí tèmi ni wípé ogun tó ń jani nípasẹ̀ orílẹ̀-èdè yìí gan ju ogun oṣó àti àjẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí. Olúwa, tó bá ṣe níwọ̀n ìgbà tó ṣe é ṣe fún yín láti ṣẹ́gun oṣó àti àjẹ́ nínú ayé ẹni tó gun ń jà. Bàbá ayérayé, ogun orílẹ̀-èdè tó ń jàyàn lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀mí mímọ́ ìwọ nìkan ló lè bá ẹnìkọ̀ọ̀kan pàdé ní ìkóríta tí ìpọ́njú rẹ̀ wà. Ọlọ́run, kálukú ń ké, ọ̀pọ̀lọpọ̀ ọkàn ń ké ìrora lábẹ́ ẹrù wíwo tí orílẹ̀-èdè yìí dì lé wa lórí. Ọlọ́run ẹ̀mí mímọ́, nínú ìpọ́njú ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run wá gbóhùn wa. Lórúkọ Jésù, Onísáàmù sọ wípé kí Ọlọ́run kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Bákan náà, kí orúkọ Olúwa Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Gbanigbani tá a sáyá, Ọlọ́run tó le tó sì lágbára lábẹ́ ẹrù wúwo tí ẹnìkọ̀ọ̀kan ń là kọjá. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gbóhùn wa lọ́jọ́ ìpọ́njú. Nínú ìjì lọ́tún àti lósì, nínú ewu ìgbà ìkẹyìn, nínú ewu tí orílẹ̀-èdè wà lọ́wọ́lọ́wọ́, nínú ewu tí ipò tí orílẹ̀-èdè wà mú bá ẹnìkọ̀ọ̀kan. O lè rìn lọ́sàn-án kó dárìn, o lè rìn lóru kó dárìn. Nínú ìfòyà ọkàn àti ewu ní gbogbo ènìyàn wà lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè. Ọlọ́run, jẹ́ kí orúkọ rẹ kí ó jẹ́ ààbò fún wa. Jẹ́ kí orúkọ rẹ kó jẹ́ ibi ìsádi wa. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, àtẹ̀mí àti ọkàn tó ń wo fọ́nrán yìí, lórúkọ Jésù, orúkọ Ọlọ́run Jákọ́bù kó jẹ́ ààbò lórí wa. Orúkọ Ọlọ́run Jákọ́bù kó jẹ́ ibi ìsádi wa. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, èmi ò mọ ibi tí ìkérora tiẹ̀ dojúkọ. Èmi ò mọ ibi tí ìpọ́njú tiẹ̀ wà, ṣùgbọ́n mo sọ lórúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì kó gbóhùn rẹ lọ́jọ́ ìpọ́njú.
ìkérora rẹ lórúkọ Jésù ó yá kó wọ etí Ọlọ́run lọ. Àtúnṣe, ọ̀nà àbáyọ àti ìdáhùn sí látọwọ́ ẹnu Elédùmarè wá lórúkọ Jésù ó yá kó fọhùn sí ìkérora rẹ. Ọlọ́run kó gbóhùn rẹ. Ọlọ́run kó dáhùn sí àdúrà rẹ, kó sì yà ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ògo ni fórúkọ ńlá Ọlọ́run. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, tí àkókò bá rí bí eléyìí, Ọlọ́run nìkan ṣoṣo lèèyàn máa ń sátọ̀ lọ. Òun nìkan ṣoṣo lèèyàn lè sádi. Òun nìkan ṣoṣo la tó nígbà. Dá ọkàn rẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Gbójú rẹ sókè sí i. Retí látọwọ́ rẹ̀. Yóò sì dá ọ lóhùn. Yóò sì fún ọ ní gbogbo ohun tí ọkàn rẹ ń fẹ́. Gbà á gbọ́ kó o sì fàyè rẹ fún un. Rere lolúwa o. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Àwọn tó gbàgbọ́ gbẹ́kẹ̀lé wọn sinmi lé, wọ́n sì ń rí ìyanu rẹ̀. Ìwọ náà rí ìyanu Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àlàáfíà ni fún ọ.